àbí kí ni ká pe léyìí. Uruwa asked DSS to arrest Igboho over threats. Kí ni threat ọ̀hún? The Human Rights Writers Association of Nigeria has called on the Department of State Service to immediately invite and, if necessary, arrest Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, over alleged threat against opposition politicians in the Southwest. Ìyìnyàn ṣé bá ṣe ti fẹ́ fọwọ́ ara wa tá fẹ́ fi ṣe wara wa lélẹ́yìí ṣé bí a ti fẹ́ gbé nǹkan ni wa tá fẹ́ gbé fún Fúlàní sóun lélẹ́yìí. Ẹ wo àwọn ọmọ Yíbò, ẹ wo àwọn Fúlàní bọ́n ṣe ń pààyàn, bọ́n ṣe ń kidnap èèyàn. Ẹ rí Fúlàní kankan kó bọ́ síta kan wá ní lágbájá báyìí ló wà nídìí ọ̀rọ̀ àwọn Fúlàní. Àbọ̀mọ Yíbò kankan ló jáde síta pé nǹkan báyìí ló ń ṣe nílùú àwọn. Àwa Yorùbá gangan lẹ́nu wa ọ̀bù, àwa Yorùbá gangan à lè daṣọ bo ara wa. Tí ènìyàn kan tó bá ti ń lọ síwájú tó bá fẹ́ sọ nǹkan báyìí, tó bá sọ nǹkan báyìí kan ẹ la máa dìmú, tá máa gbé wá sórí social media tí ẹ ní jẹ́ kí àṣírí wa ńlẹ̀ Yorùbá jẹ́ kó bò. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyìí lórí pé olóyè Sunday Igboho wọ́n sọ ọ̀rọ̀ kan, everybody ti gbé sórí social media pé nǹkan tán sọ ò dáa, nǹkan tán sọ ò dáa lórí election fún 2027 pé kí èèyàn kan kó má wá ṣe campaign nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ báyìí la dì mú. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan tán brother wa sọ, kó wá gbọ́ nǹkan tí wọ́n sọ ní fídíò yìí. Fọwọ́ ara wa tá a bá tó fi ta Sunday Igboho síta, kò sí wàhálà ń bẹ o, kò sí wàhálà ń bẹ. Torí pé àwọn Yíbò tó ti ń gang up, ẹ bá rántí ìjọ́ kìíní àná tí Tinubu fi Igboho sílẹ̀, inú Yíbò dùn sí, inú Fúlàní ò dùn, inú àwọn nọ́tánà náà dùn sí. Ìdí ni pé Fúlàní ò fẹ́ kán release Igboho rárá, tó rántí wọn pé threat ni Igboho máa jẹ́ fáwọn nípa release ẹ̀. Then Yíbò nù wọn ò dùn sí torí pé wọ́n convict Nnamdi Kanu. Yorùbá tí Igboho wá torí ẹ̀ gbòdì, àwa ready báyìí láti sanṣu jẹ fún Igboho. Yes, mo accept Igboho lè sọ̀rọ̀ tí gbogbo èèyàn tán against ẹ̀, wáyé tó fi máa sọ bẹ́ẹ̀ ṣáṣẹ̀ mọ̀ Igboho ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé right up kan wà ta lọ́wọ́lọ́wọ́ sí. Àwọn kan sọ pé àwọn ni Human Rights kìíní kan association. Ṣé tún ti gbọ́ wípé wọ́n tún ti ń pe DSS pé kó arrest Igboho lẹ́lẹ́kejì. Bó ti ṣe ń bẹ̀rẹ̀ rẹ̀ o, wọ́n láwọn Uruwa, fún mi ni Uruwa yẹn ni the Human Rights Writers Association of Nigeria, Uruwa. Wọ́n ti ń pe DSS, police àtàwọn àmì pé kí wọ́n lọ arrest Igboho, kí wọ́n tó gbé bóyá tún máa lọ gbé mọ́ bá lé ni. Uruwa asked, no, má gbé kúrò. Uruwa asked DSS to arrest Igboho over threats. Threat wo? Ọ̀rọ̀ tó sọ wípé kí gbogbo àwọn Àtíkù àtòbí kan má wá sílẹ̀ Yorùbá wá campaign. Tọ́mọlẹ́yìn ẹ̀dẹ̀ ti jáde tó ti sọ tó fa ọ̀rọ̀ yìí. Èèyàn kan ló sọ fún wípé ẹni tí wọ́n sọ tán sọ rẹ̀ pé ẹ ṣọ́ra o nípa lílọ nọ́ọ̀tì o àti ilẹ̀ Yíbò o. Àkọ́kọ́ àwọn Yíbò ń bínú lórí tọ̀rọ̀ Nnamdi Kanu tán dẹ̀ rìlíìsì wọ má lọ ilẹ̀ Yíbò o. Bẹ́ẹ̀ náà làwọn nọ́tánà ń bínú torí pé wọ́n rìlíìsì ẹ̀ o. Ìgbòho ní tó bá jẹ́ bẹ́ẹ̀ tán bá bí àwọn náà rí kan wálẹ̀ Yorùbá, páwọn náà tó bẹ́ẹ̀ kan wálẹ̀ Yorùbá. So nǹkan kan ló ṣíwájú ọ̀rọ̀ kọ́rọ̀ tó tẹ̀lé. Yorùbá náà ló rí kọ́ọ̀dù discussion yẹn lójú síta
àwa la tàgbowó jáde lákọ̀ọ́kọ́, àwa náà la tún fẹ́ tà jáde lẹ́lẹ́ẹ̀kejì. Kí sì lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ this time around? Ó dé tàìdé, ó ń tẹ̀lé ní táwọn èèyàn like, which is Tinubu. Mo tún sọ sẹ́ fúnra mi mi support statement wípé kí n tán another party ò tó bẹ́ẹ̀ kọ́ wá campaign ní ilẹ̀ Yorùbá. Ìgbòho fúnra ẹ̀ ò tó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀, fúnra ẹ̀ ó mọ̀ pé òun ò tó bẹ́ẹ̀, ó mọ̀ pé òun ò lè láíláí. Ṣẹ́rí, I am not trying to cover him, no, and I will never support him lórí nǹkan tí ó bá dáa. Like seriously, ká ní mi mọ reason tó fi join Tinubu ni, I will be the first person tó máa against ẹ̀ pa ní dídé tó dé tó ń ṣe. But torí pé mo mọ̀ di tó fi ń ṣe bẹ́ẹ̀, I heard it from his mouth. Mo dẹ̀ rí action yẹn tó ń tẹ̀lé. Èèyàn sọ fún mi pé bàbá Báyìí mo join Tinubu torí báyìí kò tí ó fẹ́ gbapò ni tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ́dún olóṣèlú sí. Àwọn èèyàn kọ́ ti pé ṣe bó ti bú Tinubu náà rí, ẹ gbọ́ reason tó fi bú Tinubu, àpè ìbú tó bú. Ní tìtorí ilẹ̀ Yorùbá náà ni. Ó ní tí Tinubu ọ̀bá ti pé àwa Yorùbá kọ́ béèrè lọ́wọ́ wa, ó ní ó yẹ kẹ́ ẹ ṣe òṣèlú kọ́ ló kàn ní ọ̀rọ̀ yìí, bó ṣe sọ́jọ́ ẹ̀ nìyẹn. Òṣèlú kọ́ ló kàn ní ọ̀rọ̀ yìí, ohun tó kàn ní ọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ pé àwa Yorùbá pé kí la fẹ́. Ká sì sọ fún yín pọ́nà yìí la fẹ́ gbà, kẹ́ ẹ sì bá wa la ọ̀nà náà. Láì jẹ́ bẹ́ẹ̀ ẹ ní kàmpé mo fọlọ́run búra, á yìnyín pọ̀ látẹ̀yìn ní àwọn àṣìṣọ ọ̀rọ̀ tó fi kún àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn. And we all saw him coming out, ẹnu tó fi bóòṣà tí ìgbín ẹ̀ fi bóòṣà, á ní tó wá fi gbolẹ̀. What else do you want? Ó nọ́mà fún yàn láti má mọ bó ṣe tó, ó dẹ̀ nọ́mà fún yàn kan láti má mọ bó ní agbára wọn tó. Ṣẹ́ni gbogbo ẹ tó bá ti jẹ́ onílù wùrùwùrùwùrù láyé yìí, ẹnu ní ló máa fi bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ tí yóò wá fún àwa tá a jẹ́ Yorùbá ní ẹ́fọ́ntírì láti wá sọ Ìgbòho dọ̀tá nítorí àwọn nǹkan tó ń sọ. Kí ló sọ téèyàn sọ rí? Ṣé àwọn Yíbò ṣe ń sọ ni? Ìtawà Yorùbá wá rún méjì ó ní pé anybody ò gbọ́dọ̀ wá campaign. Ṣé àwọn Yíbò ṣe ń sọ ni? Ṣáàṣẹ ń gbọ́ lẹ́nu àwọn Yíbò ni? Ẹni tó jọ̀gá Uruwa tó jẹ́ chairman àwọn Uruwa ọmọ Yíbò pure ni. Everything tó ṣẹlẹ̀ Nàìjíríà sí, mo fọlọ́ búra wọ́n ti sọ di politics. Everything, and mark you, títí mọ́ ohun táwọn Fúlàní ṣe herdsmen tó ń pa àwọn èèyàn yìí, wàláhì ó ti di politics. Wọ́n ti ń politicize life wa ní Nàìjíríà. And kílẹ̀ náà jẹ́ ẹ̀kọ́ fún Ìgbòho, kó jẹ́ ìpè fún gbogbo tó bá fẹ́ sọ láyé kó ṣó ẹnu ẹ̀, kó dẹ̀ mọ̀ pé Aláàfẹ́ nílùú olóòmùrin kan tó bá kọ́ tó rẹ̀ níbẹ̀ gbé kọ́, tó bá sọ é nísìn ọmọ Yorùbá lẹ́dì láti sọ é yẹn dz mọ́ lọ́wọ́ sí torí wọ́n bínú ẹ̀. Nǹkan méjì ni wọ́n ti kà mọ́ lọ́rùn sí. Ó ṣe pé fún gbogbo ẹni tí ò bá ti tẹ̀lé lọ́dọ̀ Tinubu, gbogbo ẹni tí ò bá ti bá ṣe Tinubu. Ẹlẹ́kejì, ó ṣe pé gbogbo anybody tó bá other party tó bá wá dìbò bí tó bá campaign àwọn máa pa wọ́n ni. Ẹ̀sùn méjì kan ti kà mọ́ lẹ́sẹ̀ nìyẹn. Ó tún tó bá tí ò bá pa ẹnu ẹ̀ mọ́, ó tún sì máa sọ̀rọ̀ míì bò míì tí wọ́n á tún fà míì yọ. Kí ló dé tá ń ṣọ́ Ìgbòho? Kí ló dé tá fẹ́ kó tún ṣubú lẹ́lẹ́kejì? Kí ni ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ téèyàn kò ṣẹ̀ rí? Ó dé tá ìgbé kò bá wá pariwo Yorùbá nation mọ́. Security lórí Yorùbá nation ló ń pariwo. Ìjà kí Yorùbá nation ní security ló ń jà. Bẹ́ẹ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ a ti sọ pàtàkùn èèyàn dẹ̀gbọ́ so be it. He hold nobody any explanation. Àdísì tí mo fi ṣe báyìí rẹ o, ẹ tí ó bá ti rẹ́dì láti gbọ́ kò hold wa ní dandan now. And I often said it. Dandan kọ́ ni kí Ìgbòho gbèjà wa nílẹ̀ Yorùbá. Mo rí lẹ́yìn kan ṣe fídíò tó rí dínkù ẹ̀, sọ̀rọ̀ pé lágbára ni, ó lágbára kankan, àwọn èèyàn tó pọ̀ wọ́n lágbára tán wà nílùú kan jáde.
kọ́ wá carry on bí tí Ìgbòho bá dé. Very simple arithmetic. Wàláì mo tó sọ mí ìsọpọ́ọ̀tì kí Ìgbòho bẹ́sta kó máa sọ̀rọ̀ fatafata látẹ̀mí lọ. Mo fẹ́ rọ Ìgbòho kó panu ẹ̀ mọ́ pátá kó má sọ anything anywhere mọ́. Kó jẹ́ káwọn ọmọ lẹ́yìn òun máa sọ̀rọ̀. In fact nígbà kan tó bá bí Ìgbòho léèrè kankan Kóìkì ló máa ń bá dáhùn. Bó ṣe bẹ̀rẹ̀ rẹ̀ o níta kọ̀ọ̀kan bó ṣe bẹ̀rẹ̀ gangan rẹ̀ tí wọ́n dẹ́ tó jẹ́ owó tó bá sọ láyé mú bó ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn náà rèé. Káwọn DSS náà tán bẹ̀ sí ní kọ́ta sí wọn kọ́kọ́ sáwó bí gbà pé ẹni tó gbé wọ̀sódò sa ìwọ̀ tó bá yá ló máa fa ìwọ̀ yẹn gan ngbòyá ní DSS kú fa ìwọ̀ gan náà gbẹ̀jà ńlá. Yorùbá tó ti bẹ̀ sí ní dènà dé o a tó ti bẹ̀ sí ní tàgbòó síta o ṣùgbọ́n mo mọ kíní kan ń máa tún sọ ní gbogbo ìgbà gbogbo wa la bímọ gbogbo ẹni tó bá dẹ páńpẹ́lẹ̀ fọkùnrin yẹn láìṣẹ̀ láìrò ọmọ tiẹ̀ náà kóhun náà máa gbáyé kó máa rí easily kọ́mọ ẹ̀ náà máa jẹ́ yẹ torí ẹ̀ lè jẹ́ pé ṣe rí nígbà míì téèyàn bá rí ní tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn máa bá wọn káàánú èso àjàrà táwọn òbí onítọ̀hún ti jẹ sẹ́yìn mọ èso àjàrà táwọn òbí wọn ti jẹ sẹ́yìn àbí kí ni ká pe léyìí. Uruwa asked DSS to arrest Igboho over threats. Kí ni threat ọ̀hún? The Human Rights Association of Nigeria has called on the Department of State Service to immediately invite and, if necessary, arrest Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, over alleged threat against opposition politicians in the Southwest. Tí ẹ̀ la rí tà ń sọ. I will show you 1 million videos tí Northerners ti ṣe tàbí tí Easterners ti ṣe against other tribes lórí ọ̀rọ̀ ògbó. In fact ìyẹn ti ẹ̀ jìnnà nígbà tí wọ́n fẹ́ dìbò ní Lagos State tí kíná gbọkùnrin ọmọ Ìgbò tó gbàpótí ọkọ̀ ọ̀dọ́ àwọn kan ní Yorùbá ni tó gbàpótí Lagos State tó fẹ́ ṣe gọ́fúnà ṣe wọ́n yẹ threat táwọn ọmọ Ìgbò ṣe sí Yorùbá wọ́n ṣe Ridwan Akiolu ẹsẹ̀ ń bí ìbò wọn lẹ́kọ̀ọ́ ń gbà ẹ̀ ohun tí ẹ̀ títí ṣe fídíò tó threaten Ridwan Akiolu ni kí ni Yorùbá rí ṣe sí ṣé kò lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́ threat lórí social media and kí ló fa threat yẹn ọmọlẹ́yìn ẹ̀ ti jáde wá sọ èmi náà tún ṣe fídíò fún pé kan tá a gbọ́ rèé tó ṣẹlẹ̀ ní pẹ̀lú proof lọmọkùnrin yẹn jáde people still refuse to believe him wọ́n ló ṣe damage control ni Yorùbá ló dá lóhùn ó ṣe damage control ni kí lẹ fẹ́ gbà nínú kí DSS tún arrest Sunday Igboho ẹ̀yin Yorùbá mo bá wí omi bọ́mọ Yíbò wí o àwọn ọmọ táwọn fẹ́ gbà o wọ́n fẹ́ kí Igboho àti Kanu kọ́sàdọ̀ wà ní incarceration yẹn lọ́mọ Yíbò fẹ́ Fúlàní Northerners tí wọn àwọn fẹ́ kí Igboho wà ní incarceration tó rọ́ believe pé with Igboho nílùú threat ló sì máa jẹ́ fáwọn bẹ́ẹ̀ Yorùbá kọ́ kí lẹ̀ṣẹ̀ torí kò bá yín pariwo Yorùbá nation mọ́ ṣé torí ẹ̀ lẹ́ṣẹ̀ fẹ́ kó pé DSS tó gbé tí wọ́n bá gbé kílẹ̀ wá fẹ́ gain ọ̀tá yín á lè kúrò lọ́nà àbí kò ní ráyè campaign fún Tinubu mọ́ campaign mélòó ní Igboho ṣe fún Tinubu 2023 tí Tinubu fi wọlé election ṣé Tinubu ti mọ̀ pé Igboho wà nílùú ṣé impact Igboho ó lè affect election Tinubu ṣé Igboho lè pàṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá tán dìbò fún Tinubu mo ń bí wá ní o ṣé Igboho lè jáde kó máa wá pàṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá pé ó pé Tinubu ní kẹ́ dìbò fún ká fi sọ́dọ̀ ta Tinubu ní structure tiẹ̀ tó political structure ẹ̀ tó ti fọ́ọ̀mù sílẹ̀ already àwọn tó dẹ̀ dìbò fún àwọn wọn mọ́ra wọn so with or without Igboho Tinubu may win and may lose with or without Igboho Tinubu may win Tinubu may lose so Igboho has no impact ní ìgbésí ayé Tinubu rárá
Tinubu was only magnanimous enough láti release Sunday Igboho torí kó jọmọ Yorùbá. Then wọ́n gbogbo wájú wọ́n wẹ̀yìn wọ́n wẹ̀ṣẹ̀ tán sọ wọ́n ṣe tó ṣẹ̀ wọ́n rí pé wọ́n ra ẹ̀ṣẹ̀ sí lọ́rùn ni kò lẹ́ṣẹ̀ kankan. Wọ́n dẹ̀ wò pé okay, let us release him. Ìgbò yarí lọ́dọ̀ wọn lọ́hùn wọ́n gbé irú ẹ̀ sínú. Olóṣèlú dẹ̀ sọ fún don't go there torí wọ́n bínú lọ́wọ́. Òun náà sọ tí ẹ pé tán bá bí wọn rí tán wà lẹ̀ Yorùbá ẹ sọ dẹ̀ṣẹ̀ ẹni dandan àfi kí DSS tó wá gbé. Tá a bá fọwọ́ ara wa tàgbòó síta ojú wa mọ́ o. Mo tún fọlọ́run ṣẹlẹ́rìí mi ò sọpọ́ọ̀tì pé ọ̀rọ̀ tó sọ yẹn inú mi dùn sí inú mi ò dùn sí because he has no right láti sọ pé kẹ́nikẹ́ni kó má wá dìbò náà jẹ kó má wá polówó ìbò nílẹ̀ Yorùbá. Ìgbòho kọ́ ló ní ilẹ̀ Yorùbá. Ìgbòho is nobody nílẹ̀ Yorùbá ju wípé ó gbèjà ilẹ̀ Yorùbá lọ. Ìgbòho has no authority láti sọ fẹ́nikẹ́ni kó má wá campaign nílẹ̀ Yorùbá. And láti jọ́tọ́ tó ti sọ ẹyọkan yẹn ṣe tún gbọ́ mi mọ̀ lẹ́nu ẹ̀. Ṣe tún gbọ́ ìmí mọ̀ lẹ́nu ẹ̀. Àbẹ̀túnrí activities ẹ̀ pẹ̀lú láìpẹ́ ìyàwó APC wọ́n ṣe seminar bí kí ní wọ́n pè tán máa ń ṣe lọ́dọọdún tán ti máa ń yan àwọn national executive state executive ṣe rí Ìgbòho ń bẹ̀. If Ìgbòho is their prominent member front ló máa gbá ń bẹ̀. Gbogbo wọ́n ṣe ṣọ̀kan wọn Ìgbòho wà Ìbàdàn. He was not even kó wà ń bẹ̀ he will not be recognized because he is not part of them. Mission Ìgbòho tí Ìgbòho bá lọ sọ́dọ̀ Tinubu ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn sọ nípa ẹ̀ torí ìjà wa náà ló mission tó bá lọ torí kílẹ̀ Yorùbá ókè ẹwọ́n tó ṣẹlẹ̀ ní Jos ká lè mọ̀ pé olóṣèlú sẹ́ àwọn ni wọ́n mortgage life àwọn ọmọ Nàìjíríà. Ṣé bí kí nǹkan tó ṣẹlẹ̀ ní Jos bá máa ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá ó ní Ìgbòho ń bá káàkiri wọ́n dẹ̀ dé báyìí wọ́n dé sí Jos àṣàwọn àmì protect wọn bọ̀ lẹ́yìn máa ṣó gbogbo fídíò yẹn fún wa ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ sójú ẹ̀ ṣẹlẹ̀ tó jó lórí youth wọ́n dé sí Jos àwọn apààyàn yẹn dé sí Jos wọ́n dẹ̀ bẹ̀ sí ní yìn wọ́n sporadically wọ́n dẹ̀ yin àwọn èèyàn níbọn débi pé olóyún kan toyún náà yìnbọn pa ẹ ti rí kó ti di political killings. Wọ́n fẹ́ bà ìjọba Tinubu wọ́n ti sọ tẹ́lẹ̀ pé they will make it ungovernable. They will make Nigeria unlivable for the Nigerians just for political party láti fi gain ground. Wọ́n ṣe ń ṣe sí yẹn làwọn èèyàn hate Tinubu sí. Tó bá ń bẹ̀ òun náà kóun náà má act. Tó bá òun náà kóun náà má sọ̀rọ̀. Tó bá òun kó má ṣe nǹkan kan sí. Tó bá òun kóun náà jókòó kó má campaign kiri. Ìyẹn Tinubu mo bá wí o. Because very dark man tó lọ sí Jos yẹn àwọn mínísítà Tinubu ló yẹ kó wà ńbẹ̀ kó lọ wà concern pàápàá jùlọ minister for defence former military officer ni he supposed to be there níjọ́ yẹn he wasn't there. Gbogbo ọdún dágàdàgà yẹn ní I don't support it and tẹ́ ẹ bá gbogbo nǹkan tí youth yẹn sọ ẹ mọ̀ pé this is a political killing. Wọ́n mọ̀ máa fi ẹ̀mí àwọn olóṣèlú ló fi ẹ̀mí wa gbá bọ́ọ̀lù náà fẹ́ fi score cheap political points at the detriment of our aráàlú. ADC fẹ́ ṣe wọ́n fẹ́ ṣe tiwọn, ADP fẹ́ ṣe tiwọn, APC fẹ́ ṣe tiwọn, PDP fẹ́ ṣe tiwọn, wọ́n wá sọ ẹ̀mí àwọn aráàlú wọ́n sọ wá di football tó ń gbá síra wọn. Eléyìí ní Ìgbòho fẹ́ bá wa yànnàná kú òkú Yorùbá má sí inú wọn ló ṣe ń sáré kiri bọ̀ tá a bá ní rárá bẹ́ẹ̀ kọ́ accept so be it. So be it. Ètò ààbò ní Ìgbòho ń wọ́nà láti gbà tó bá dẹ̀ ti fún un tó bá tẹ̀lé lẹ́yìn ẹ̀ kájọ máa wò. Un tó bá tẹ̀lé lẹ́yìn ẹ̀ kájọ máa wò bóyá tóun ló máa wà nílẹ̀ Yorùbá ni o bóyá burú ló máa wà nílẹ̀ Yorùbá ni o bóyá tó ṣẹlẹ̀ ìjọsìn yẹn máa free láti wá ṣe irú ẹ̀ because ní tó yẹ kó yé gbogbo wa ni pé
ní Nàìjíríà yìí wà láyọ̀wọ́ Fúlàní láàbòkú sí. Àwọn ni wọ́n wà ní ìdí ètò ààbò wa báyìí afẹ́ akọ. Instances tí mo gbọ́ nínú tó ṣẹlẹ̀ ní Jos ó ti fi hàn wá wípé àwọn làbò wa wà lọ́wọ́ ẹ̀. Nígbà táwọn èèyàn dé from nowhere tán yìnbọn pa àwọn èèyàn gbùgbùgbù táwọn youth tó ti kóra wọn jọ́dẹ̀ dìde wípé yá ká àtàkì wọn táwọn àmì yọ lẹ́yìn pẹ̀lú àwọn tank àmì pẹ̀lú uniform àmì confam uniform tí ó ṣe pé kíní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní àtàkì àwọn youth yẹn táwọn tó dẹ̀ ń pa àwọn èèyàn lọ wájú àwọn àmì yẹn dẹ̀ cover àwọn títí tí wọ́n fi lọ tán. Níbo làwọn àmì ti wá? Àwọn repentant Boko Haram, àwọn repentant herdsmen tán kó sínú iṣẹ́ ológun. Ta ló fún wọn láṣẹ? Ta ló ogbò yẹn ló yẹ ká ti máa gbọ́ kíjọba Tinubu ti máa fohùn lẹ́rẹ̀pẹ̀tẹ̀ láti ìjọ yẹn tọmọkùnrin yẹn ti sọ̀rọ̀. Ó yẹ kí investigation ti máa lọ sí mass killing tó ṣẹlẹ̀ ní Jos àgbọ̀rù kankan. Àgbọ̀ anything. So Tinubu náà tó bá wọn kó jẹ́ káwọn politicians kan máa score cheap points látara ìjọba òun. I am less concerned. I am not a politician. Ìtọ́kàn mi ṣáà ni pé in tí Ìgbòho fẹ́ gbà lọ́wọ́ wọn kan fún kí Ìgbòho máa wá bọ̀ nílẹ̀ Yorùbá kó máa wá secure wá bí bóyá ó máa wá ṣẹlẹ̀ bí àbí kò ní ṣẹlẹ̀ jẹ́ gbogbo àdánfọ́ ọlẹ́rán ká máa wò. But pípẹ́ tó ń pè sí pé kí DSS wá gbé Ìgbòho Yorùbá, we must now be concerned. We must be concerned. Ọmọ kan ṣoṣo bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ta rí nìyẹn o. Ẹ tó dárúkọ ẹlòmíì. Bí Júdásì ṣe ta Jésù jáde ní ọgbọ̀n fàdákà. Ṣé àwa Yorùbá náà tó ti ń ta Ìgbòho jáde lọ́gbọ̀n fàdákà báyìí? Ṣé ẹ̀mọ̀ pa ti ta jáde lákọ̀ọ́kọ́? Wàhálà Yorùbá ló wà díẹ̀. Gbogbo cheap point tí Fúlàní score ní July 1st nílé Ìgbòho Yorùbá ló wà ń díẹ̀. Yorùbá tó ti bẹ̀rẹ̀ this time around àtúntí lẹ̀ dí àpòpọ̀ mọ́ Yíbò láti tún wá ṣe mí o ni wọ́n tún ti ń pè yí o pé kí wọ́n wá arrest Ìgbòho nítorí kí ni wọ́n ló sọ̀rọ̀. Tí wọ́n bá arrest ẹ̀ ṣe ló wá dùn ṣojú yín á dẹ̀ wálẹ̀. Ẹ̀yin tẹ́ ní alábòsí ni ṣé ara yín á balẹ̀ àbí kò ní já alábòsí mọ́ kán tún arrest ẹ̀ lẹ́ẹ̀kejì tó bá jẹ́ gbọ́n tiẹ̀ tó bá dọ́mọ ti yín sà tó bá dọ́mọ yín mà tó bá jábúrò yín tó bá jẹ́ gbọ́n yín ṣe nú yín á dùn sí sẹ́yìn aṣáàdúrà kan tún arrest ẹ̀ kó tún padà lọ dọ́jíhàn lẹ́lẹ́kejì láìṣẹ̀ láìrò. Bí n tó tiẹ̀ ṣe ò bá yé wa ẹ ṣe jẹ́ àfọwọ́lẹ́rán ká máa wò ẹjá máa kà lọ. Wọ́n ní should be popularly known as Sunday Igboho over alleged threats against opposition politicians in the southwest. Wọ́n ní the demand was made following a viral video and audio clip pé káwọn àwọn funny thinker àti Babalado kí wọ́n kó wọn bóun nísìn. Ẹni báwo the last video tí mo ṣe ní second to the last video tí mo ṣe níjẹta ìjọ Monday ẹni bá wò á mọ̀ ṣé oore ni Ìgbòho fẹ́ ṣe àwọn Aládò ni àbí ká ló fẹ́ ṣe wọ́n. Mr Wisdom tó wá sọ kí ló fa voice note yẹn ó fún wa ní proof oore ni Ìgbòho fẹ́ ṣe Babalado àti funny thinker tí wọ́n sọ di bímọ lọ́wọ́ tán sọ di wọ́n threaten àwọn mọ́ lọ́wọ́ kò dẹ̀ bá wọn wí rárá àwọn kọ́ ló ṣe voice note tí Adébáṣ mọ́tọ̀ tó ń pè tó ń bá sọ ló sọ fún pé tó bá kó wọn lọ́dọ̀ mi nǹkan máa ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ that is Adébáṣ tó wá ń bá wí gan ìyóò sọ̀rọ̀. Mélòó ni ara funny thinker mélòó lára Babalado ẹlọgbọ́n tí Babalado sọ sófà látijọ́ yẹn ó bẹ̀bẹ̀ látijọ́ yẹn báyìí Babalado ń bẹ̀bẹ̀ mi. Tó bá jẹ́ pé Ìgbòho fẹ́ ṣe wọ́n níkà ṣé Ìgbòho wá sọ síta mélòó láwọn méjèèjì
wọn tó tábà tí Ìgbòho lè fi sí mú, wọ́n kéré nù tó ń kéré parí pátápátá nínú àwọn tí Ìgbòho lè attack. Kí ni wọ́n ní kí náà jẹ́, kí náà fẹ́ dà láyé ẹ̀ tó bá ṣe wọ́n léṣe. Bọ́ torí pé olóore ni Ìgbòho jẹ́ sí wọn, ẹ pé àwọn méjèèjì jókòó kan sọ lúta ní Ìgbòho jẹ́ sáwọn. Gbogbo ẹni bá ṣe fọ́ní ti kà lórí lòun máa ń fi ibi ṣú títí ẹ lọ bèèrè lọ́wọ́ Oríyọmí Hamzat, ẹ lọ bèèrè lọ́wọ́ Oríyọmí pé ta ni fọ́ní ti kà, kí ló ṣe fún ẹ. Bẹ́kẹ̀lẹ́ tó ń gbé kiri náà sí wọ́n fẹ́ jáde fóònù ọ̀nà tó bá rówó gbàmbò míì ó máa tún tó adopt ẹ̀lú. And I don't know who to funny thinker is, ìmọ̀ nǹkan tó jẹ́, but orí polóṣèlú tí ń lò lọ́wọ́lọ́wọ́ sìn is trending. Mo dẹ̀ ti sọ láìmọye ìgbà, ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. The demand was made following a viral video àti voice note àti kàyẹn kọjá. In a statement, okay, and the clip in which Igboho was reported to have warned that political opponents of President Bola Tinubu, including Atiku Abubakar and Peter Obi, should not campaign in Yoruba land. In a statement issued on Monday by its national coordinator, Emmanuel Onwubiko, Uruwa stated that the alleged remarks were a threat to democratic order. These statements are dangerous, unlawful, and capable of inciting political violence. Tabanika tú ilé dáadáa kẹtù social media, ẹ̀rí 50 irú ẹ̀ tó ti jáde látọ̀dọ̀ ọmọ North àti ọmọ Igbo. But torí pé Ìgbòho lọ́wọ́ yìí ó jẹ́ ni tí àwọn ìran ẹ̀gbọ́n hate. Ìran mẹ́tẹ̀ẹ̀ta sì ló ti dojúkọ Ìgbòho nìkan. Ìran Yorùbá dojúkọ, ìran Yíbò dojúkọ, àwọn Fúlàní nínú wọn ò dùn sí, òun nìkan wà láàrin. That is why tó fi jẹ́ pé everybody fẹ́ kó kú sí, everybody fẹ́ kọ́kọ́ gbé kó tún padà síbi tó ti ń bọ̀ àbí kó tún dẹ̀ tó máa tún wà custody DSS. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Yorùbá ní yé sì mọ̀ Yíbò láti máa perpetuate irú act báyìí nítorí kíni, torí kó sọ̀rọ̀, torí pé ó ṣe kíní kan. Ọ̀rọ̀ wo ló sọ téèyàn kò ti sọ rí? Ọ̀rọ̀ wo ló sọ táwọn ọmọ Yíbò ti dán tó jù bẹ́ẹ̀ lọ rí? Ẹ lọ wo 2023 kẹ́ẹ̀wò tún táwọn ọmọ Yíbò pa, kẹ́ẹ̀wò tán sọ lẹ́nu jáde. Wọ́n torí ẹ̀ against wọn o, wọ́n torí ẹ̀ against wọn. Like seriously mo tó sọ, I am not in support of Igboho saying such, but kí ló fà tó fi sọ bẹ́ẹ̀? Wọ́n ti wá sọ fún wa. If you don't believe it, that is your own cup of tea. I don't think a sane man will be so overwhelmed or will be so excited láti kàn dìde wùrù kó sọ pé tọ́ba tó bí òbíre tàbí tọ́ba ti kúre kó máa bọ̀ kó wá kàfé nílẹ̀ Yorùbá. I don't think Igboho could be so daft to intentionally say that. Kó bá sí nǹkan kan tó ti ṣẹlẹ̀ kó tó sọ bẹ́ẹ̀. Is it possible? Is he a fool? Is he so daft to that extent? Ẹ yẹ káà náà bíra wa pé kí ló lè ṣẹlẹ̀ tí Igboho fi lè sọrú ọ̀rọ̀ báyìí. So possible kò kàn dédé dìde wùrù pé torí inú òun dùn Tinubu ti fòun lẹ̀ ẹ̀tọ́ bá bíire nínú gbogbo Ìgbò tàbí Yorùbá tàbí Fúlàní ẹ̀kọ́ àwọn bí kẹwàá campaign apàyín ni. So possible kéèyàn kan dédé sọ bẹ́ẹ̀ when we know that campaign is part of the game. Ó ní tó gbọ́ ní tó sọ fún inú Yíbò dùn sí, like seriously gbogbo alamọ̀ àkókò rí ẹni tó arítán lọ àtàkà láàfin ní Àbújá pé inú ẹ̀dùn sí pé wọ́n release Ìgbòho àti Nnamdi Kanu náà jọ ṣẹ̀
ó yẹ kí Ìgbòho náà wà ní incarceration, inú bí Ìgbò. Àwọn northerners pàápàá jùlọ Fúlàní àwọn bẹ̀rù ẹ̀ torí itú tó ti pa fún wọn rí. Òun nìkan wà láàrin. Gbogbo táàdẹ̀ sọ yìí náà ó ṣe stigmatize ẹ̀ torí Yorùbá ni. Ìjà ló dé lórí dòwe. Gbogbo ẹ̀ tó support Ìgbòho tẹ́lẹ̀ tẹ́ wá sọ́dọ̀ tà sí ó ti dà yìí. Ṣé kò ní tó ṣe fún yín tẹ́lẹ̀ ni? Ṣé nítorí Yorùbá ló ṣe dọ̀tá? Ìgbòho has been existing how many years? Ìgbà tó dọ̀rọ̀ onígbójà fún Yorùbá ìláyé mọ̀ ló di nǹkan tí gbogbo ẹ̀yin Yorùbá wá súnmọ́. Ó ti bá gbèsè ayé tiẹ̀ lọ jẹ́jẹ́ tẹ́lẹ̀. Olówó mélòó la rí inú wa tó dìde tó ń ṣe owó tí Ìgbòho ṣe yìí? Olówó mélòó, bílọ́níà mélòó ló lè take risk tó take? Tó fi gbogbo ohun ní ẹ̀lẹ́ tó forí jágbó kiri, á ti gbàgbé gbogbo ìgbà tó ṣe yẹn fún wa. Yorùbá we forget quickly. Now they are calling him pé kó DSS tó wá gbé. Ọmọ Yorùbá yẹ ká páyà Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ tọrọ dáríjì o. Mo fi Ọlọ́run tó dá mi búra mi gba 1 naira rí lọ́wọ́ Ìgbòho. Mi mú omi ẹ̀rí. Ọjọ́ tí mo délé ẹ̀ ní èrò pé mo mú omi. Mi mú omi ẹ̀rí. Ṣùgbọ́n tí mo gbà lọ́wọ́ ẹ̀ ju owó lọ. In tó ṣe èmi máa appreciate ẹ̀ dọjọ́ kú ni. He has tried his best. Ẹlẹ́bọ ni oníkíní kan I am less concerned. Òun àtọlọ́hun ẹ̀ nìyẹn. Ìtí mo wà concerned sí ó ní dáadáa tó ṣe fún wa tí mo rí. Ẹni bá ní kò ṣe dáadáa fóun nígbà yẹn, òun ni Ọlọ́run nìyẹn. Pẹ̀lú ẹ̀ náà kò lóhun ò ṣe dáadáa yẹn mọ́. A ní ààbò ló sọ pé kàn sí fóun ààbò. Kílẹ̀ Yorùbá wà secured. What else are we looking for? Kò ṣe security ni. Ṣé tí wọ́n wọ jọ́ọ̀sì tán lọ ṣe yẹn dáa? Tọ́kàn dédé tọ́bẹ̀ sí ní spray àwọn èèyàn. Àwọn àmì tó dẹ̀ kó tún gbèjà wọn tó tún dáwọn gan ni wọ́n tún wáyé lọ́sì dé. I will say they should play it. Àwa náà gbọ́ náà. Very dark man ló interview máa yẹn. In fact, orí mi tán mọ́lẹ̀ láàárọ̀ ìgbà tí mo fídíò yẹn. A ti rí pé this is political killing. Àwọn kan náà wá ní ẹ̀tàn sponsor àwọn Fúlàní yẹn. Àwọn kan ló ń ṣe kíní yẹn náà sponsor àwọn Fúlàní yẹn. Gbogbo effort government of the day wọn ò jẹ́ kó lọ kò dé ẹlẹ́jọ́ àfi tí Tinubu náà bá ready láti face reality. Tó bá dẹ̀ máa face reality ó máa step on toes. But you cannot step on toes now torí kó fẹ́ lọ second term. That's where the problem lies. Not until when Tinubu is ready to step on toes. Arábí máa fi killings yìí ṣe political killing, wọ́n máa fi ẹ̀mí ọmọ Nàìjíríà, wọ́n máa fi campaign òṣèlú ni. Ṣebó náà ni Buhari fẹ́ ṣe ń gbà ẹ̀. Bó ló kó Fúlàní wọlé, òun àtàwọn kó ọ̀tẹ̀. Tí Goodluck kò bá ti kó bẹ̀ ẹ̀bẹ̀ sí ní pọ̀ ọmọ Nàìjíríà, wọ́n máa sọ Goodluck lẹ́nu ó ti jẹ́ kí ní ó jẹ́ wọ́n lé Goodluck kó bẹ̀ òun àbọ̀sí ní tó fẹ́ ṣe nìyẹn. Unfortunately fún Goodluck yí accept pé òun lose. Ó lọ lálàáfíà. Ọ̀dẹ̀ ti kọ́ àwọn òkòkò wọ Nàìjíríà. Àwọn yẹn kàn jẹ́ àwọn èèyàn lọ bó ṣe wù wọ́n ni. That's where the problem lies. Mo gbọ́ níbi kan pé wọ́n pa commissioner police bí kan. Wọ́n dẹ̀ tún wọ aṣọ commissioner police yẹn wá síbi tí gọ́fìmẹ̀ntì ti bá wọn dialogue bí ìrántí state ọ̀hún. Wọ́n wọ aṣọ commissioner police yẹn sọ́rùn báyìí àwọn Fúlàní yẹn. Wọ́n dẹ̀ wọ̀ wá dialogue ibi tí gọ́fìmẹ̀ntì ti bá wọn rí ìtọ́ ti jọ dialogue. Àbí kí wọ́n máa ń pe nítorí mo gbàgbọ́ yẹn máa ń sòyìnbó yẹn. Tọ́ máa bẹ̀ wọ́n tọ́ máa fún wọn lówó. Wọ́n jáde wá láti inú igbó yúnífọ́ọ̀mù kọmíṣọ́nà tó ń pa. Ṣé kọmíṣọ́nà bí assistant inspector general tí wọ́n pa wọ́n dẹ̀ wọ yúnífọ́ọ̀mù ẹ̀wà bẹ́ẹ̀. Àwọn àmì tẹ́rí aṣọ àwọn àmì tó ń wọ̀ kiri tẹ́rí yẹn ọ̀nà méjì náà ti ń rí. Nínú àwọn ètò láwọn rìpẹ̀táǹtì ti kó sínú àwọn àmì táwọn náà ti dọ̀gà wọ́n ń kó aṣọ yẹn fún wọn. Then àwọn àmì tó bá ti pa wọ́n bọ́ yúnífọ́ọ̀mù àwọn náà kó wọ̀. Kẹ́gbọ́n bí tí lawlessness dé ní Nàìjíríà. Àwọn àmì tán bá lọ tán lọ jà tán bá ti pa wọ́n bá ń bọ́ yúnífọ́ọ̀mù wọn tán tún kó wọ̀. Àwọn tí wọ́n pa àwọn èèyàn níjọ́sìn níjọ́ Sunday wọ́n ní gbogbo wọn pátá ní yúnífọ́ọ̀mù camouflage wọn kọ̀ ló wà lọ́rùn wọn. Àwọn àmì dẹ̀ tún gbéjà wọn tún dúró. Gọ́fìmẹ̀ntì dẹ̀ gbọ́ yẹn láti jẹ lájọ Sunday yẹn
àgbọ̀ kí gọ́fìmẹ̀ntì sọ̀rọ̀ dì sí. All those are the things tó ń bí ọmọ Nàìjíríà ló sí government of the day. Ẹ̀ṣẹ̀ sí Tinubu ṣe ọmọ Nàìjíríà náà nìyẹn. Minister of Defence yẹ kó ti pe máàlù ti tó sọ̀rọ̀ yẹn kó ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ kó dẹ̀ investigate ibo làwọn àmì tó gbé yín lọ́ọ̀ ti tẹ̀lé àwọn guys ẹ̀ wọ́n náà ti wá battalion wo náà ti wá kó dẹ̀ arrest gbogbo wọn irọ́ o ibi tó ṣẹlẹ̀ náà la máa gbọ́ mọ́ àgbọ̀ kíjọba ẹ̀ wọ́n sọ nípa ẹ̀ ṣẹ́nu very dark man ló yẹ ká ti máa gbọ́ ogun tó ṣẹlẹ̀ ṣóhun ni government of the day ṣóhun òun níjọba. That is why people are annoyed with the government of the day. Whereas àwọn olóṣèlú ẹgbẹ́ wọn náà ń ṣe láti fi score 2 points. Kẹ́lẹ̀ máa hate Tinubu lọ sí. Òun náà dẹ́gbà káwọn èèyàn máa hate òun because tó bá fẹ́ ṣe dáadáa ni irú bẹ̀yẹ ó yẹ káwọn ọmọlẹ́yìn wọn káwọn cabinet wọn ti dangerous. Continue investigate. Minister of Defence ó yẹ ká ti rí tútó ti pa lórí ẹ̀. Bọ́tà àgbọ̀ kankan. Àgbọ̀ anything up till tomorrow. Bóyá mi ò dẹ̀ gbọ́ news ni o ṣùgbọ́n mi ò rí níbi kankan pé gọ́fìmẹ̀ntì sọ báyìí and we are investigating wọn ọ̀sán kọ́kọ́. Àwọn tó ṣiṣẹ́ yẹn ṣe gbé which is wrong. Ṣé wọ́n àwọn Ìgbòho náà máa lọ sọ pé òun wà rí wọn? Bẹ́tí tó fẹ́ gbà oh God. Àwọn nǹkan tó lè sọ lórí program àjà sọ tí ẹ yé àníkọ́ fáwa ní ààbò kí ilẹ̀ Yorùbá wà secure kí mú tó ṣẹlẹ̀ ìjọsìn yẹn má ṣẹlẹ̀ sáwà kó jẹ́ pé tó bá dé báyìí lásán ṣé ìwú ẹṣin àbí ìwú ẹkùn náà pé security tó fẹ́ dálé kí wọ́n tí ẹ̀ nílé wá wọ́n tí ẹ̀ nílé wá lẹ̀ Yorùbá tó bá ti rí pé nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ìgbòho lẹ́ni lẹ́yìn ìgbà yẹn ó pa gbogbo orúkú tó yẹn ìsìn tájẹ̀ wá lẹ́ni lẹ́yìn ṣé kò ní pọ̀ bọ̀ pẹ̀lú ẹ̀ gbogbo àti rò tẹ́bá ní kán gbé tẹ́bá ní kí àwọn DSS tó wá gbé no problem kò lè jọ mí lójú o àwọn ọmọlẹ́yìn Jésù náà ta Jésù síta o lẹ́yìn ọmọlẹ́yìn ẹ̀ náà tó torí ẹ̀jà pẹ́ bá tó tà síta lẹ́lẹ́kejì kò léèwọ̀ bọ̀tẹ́ tó bá ṣe kó rẹ́dìṣà láti gbèjà wá lẹ̀ Yorùbá wẹ̀ntẹ̀ wà ní kan gbé ọ̀dàlẹ̀ ní ó ti dọ̀tá Yorùbá ẹ̀rẹ́gbẹ̀rẹ́kú ni ẹ̀ríkìní kan ni no problem. Mo ti sọ mo ti pèpè pé ó yẹ ká ti rẹ́lò mi Ìgbòho ti dọ̀dàlẹ̀ ó ti dọ̀tá wa àti accept bọ̀ tó yẹ ká rẹ́lò mi náà tó náà ti máa jáde tó ti máa wá gbèjà wa. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Ìgbòho dáadáa èmi náà ti pè mo ti sọ fún ẹ̀yin tẹ́ bá tó mọ̀ ẹ̀ tún sọ fún bí kókó bá fẹ́ni lẹ́fọ̀ọ́ èèyàn kí jorí màdò bó fẹ́ni lẹ́fẹ̀ẹ́ dẹ̀ ni ò bá pè bí kókó bá fẹ́ni lẹ́fẹ̀ẹ́ èèyàn kí jorí màdò bó bá dẹ̀ jorí màdò èèyàn kí lòdè kùmọ̀ bá lòdè kùmọ̀ ìwọ̀n bá rẹ̀ ní kó mọ̀ kí Ìgbòho mọ̀ wọn rẹ̀ ẹgbọ́n tó bá ṣe nínú òṣèlú lẹ́yìn Tinubu kó fi mọ lọ́dọ̀ rẹ̀ kó máa kò sí tó kàn láti máa address anybody lánàá anybody bá wá gan don't say anything gbogbo tó bá bẹ́ sọ ẹ̀ ṣe o ẹ̀dùpẹ́ owó tán if you can do that you will be a winner whatever tó bá sọ sórí social media sí ọ̀tá àwọn èèyàn ló máa fi gbà because they hate you. They don't like the way you join Tinubu now. They don't like it. But, ẹ má yẹ kí n sọ̀rọ̀. Àwọn olúwa yẹn, mo retí kí wọ́n lọ kó DSS wá kán wá fi arrest ẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Tó bá jẹ́ pé òun lẹni àkọ́kọ́ tó máa kọ́ sọ wẹ̀ Nàìjíríà kan proof ẹ̀ fún wa. Mo ti gbàgbé mo fẹ́ rántí gbàgbé orúkọ máa yìí tó jẹ́ olórí àwọn ẹsẹ̀ dìgbò tó jẹ́ olórí àwọn dìgbò àìmọye tó ti sọ sáwà Yorùbá yìí tó dìdí fèsì wa báyìí tó sọ sí wa bí 2 years ago ó pè wá lá ní màdánwò ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ sí where were you people then lórí ọ̀rọ̀ politics lórí ọ̀rọ̀ òṣèlú àìmọye tó ọmọ Ìgbò ti sọ
àìmọye threat tí Igbo ti threat Nigerians, àìmọye threat wọ́n ti issue loud, wọ́n ti sọ dáadáa láìmọye, wọn ò torí ẹ̀ pariwo pé kán DSS lọ gbé wọn. Àìmọye táwọn ọmọ Fúlàní ṣe tá à ń rí ifá lórí TikTok. The funniest part ni pé pípa tán lọ pa wọ́n Jos, wọ́n lọ́mọ ọmọ Fúlàní kan ṣe TikTok, ó sì sọ páwọn bọ̀ wọn pé DSS pé kó lọ gbé. Ẹ̀yin human rights then sọ̀rọ̀ yìí, where were you people? Why don't you call on DSS to arrest that guy? Àbí human rights kọ́ ni nǹkan tẹ́lẹ̀ wà fún? Àwọn tí wọ́n pa ní Jos yẹn wọ́n ní human rights. Kò yẹ kẹ́ lọ kí kán lọ gbé yẹn náà. Bọ́ èèyàn wọn ló ṣe TikTok, ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí màá ní complain sí. Very dark man ló interview máa yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni àwọn àmì ká ní kó ṣọ́ wa náà ń parí tútà ń gbọ́ yẹn, tí kò bá kórí ara ẹ̀ bọ́ pé irú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi ò rò pé mo lè against ẹ̀ o, and that is why whatever tí kò bá ṣe, whatever tó ń ṣe lẹ́yìn Tinubu, mo understand it. Èmi mo understand it because I have moved closer to him. I have heard it from him. This is the reason why tí mo fi ń ṣe nǹkan bá nǹkan tí mo fẹ́ achieve rẹ̀. He told me. Níṣẹ́ ló wáyé káwa Yorùbá káwá wo ẹni tí ó bá lè support ẹ̀ kó parọ́ mọ́ kó máa wò báyìí pé máa wo ibi tó fẹ́ bá yọ. Not to be issuing derogatory words sí olóògùnkú ni alábòsí ni á ti gbàgbé ni ṣáà ti yá sáré gbàgbé ni Ìgbòho máa ní ẹ tó lọ dọ́jọ́ torí wa for how many years since 2021. So why ká wá tún rálá ìmọ̀ọ́rẹ́ kan kó wá dìde ká máa issue. In fact Ọlọ́run tèmi ò kọ́ mi bẹ́ẹ̀ o, ajá mi ò kí ń gbàgbé olóore. Ẹyẹ lè tèmi kẹ̀lé kì í bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kókó yẹrí. That is why I can never mi rí tí máa yẹn lè ṣe tí mo lè fi hate mi rí. He has suffered, he has paid his dues, he has done many things. Ṣé owó tó ná ní ká sọ? Yet kò tún sọ mí tún ìgbọ́ kó sọ pé sẹ́ẹ̀ òun ò ta sí Yorùbá mọ́, selfish interest òun lòun fi ń ṣe tóun ṣe. Mi ì tí ì rírí, mi ì tí ì dẹ̀ tí ìjọ tí mo lọ bẹ̀sẹ̀ àwọn tí mo bá ń bẹ̀ jẹ́ kí n mọ̀ pé má yìí wà pẹ̀lú Yorùbá parí. Dínkù léyìn súnmọ́gbò mọ̀ nǹkan tó ń ṣe you people you are just in your comfort zone. Check it out tó wà ń lo òyìnbó yẹn ó lè ní wọ́n máa ń pa mí. Èèyàn ń jà fún kí ẹ lè máa wálé kẹ lè máa jáde bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, ẹ tún ṣépè fún, ẹ tún bú, ẹ tún stigmatize. Ó dé tàìdé tó sọ pé kọ́kàn òun first ó ní security wa. Ó ní tí bàbá tí ilẹ̀ Yorùbá bá ti wà secure, tó bá ti di pé gbogbo àwọn onúgbó wá wọn tá bá ti di pé àwọn Fúlàní wọn ò lè wọ́bẹ̀ mọ́, ṣẹ́gun pa free nu. That was how he was talking to me. Dọ́yẹ pẹ̀lú he was so passionate. Mo kàn ń wò pé máa yìí tagùn tó ń sọ ló ń ká lára. Gbogbo ìtajọ fi sọ̀rọ̀ ìwọ̀n bá tó fi ráyè bá mi sọ̀rọ̀ náà gbogbo ojúkò lè tó 1 hour sí tájú 40 minutes lọ. People they were just too much to talk to him. Ẹ̀yin máa wá wà nǹkan ọ̀rọ̀ ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mú effort ẹ̀ lórí Yorùbá. You people will just sit down in your comfort zone. Olóṣèlú ní tọ́gì ní ẹ ti di land grabber. You are just ẹ̀kọ́ tí ẹ̀ ń castigate ẹ̀kọ́ fún lórúkọ tó ń. Wow! Ẹ̀yin nu Ọlọ́run bọ̀kan tó mi mọ̀ ni pé Ìgbòho kì í ṣọmọdé, kì í dẹ̀ ṣe fọ́jú ẹ̀ fọ́kòrí tó ṣẹlẹ̀ Nàìjíríà. Kò dẹ̀ ṣe tó fẹ́ gbàpò tí ìbò. Mo tún sọ with or without Ìgbòho, Tinubu has his own political structure. Ó mọ bó ṣe máa wọlé tàbí ó mọ bó ṣe máa lose. With or without Igboho, Tinubu may win and may lose. Igboho has no role láti play nínú political agenda Tinubu láíláí. Igboho has no kò ní place
ọdún tí Tinubu ti bá politics ẹ̀ bọ̀ ni ẹ mọ àwọn tó ti di nǹkan látara Tinubu ni ajẹ́pò jọ́wọ́ dáwọn náà gbogbo ti Tinubu ṣe ló wá dóun ló ṣe máa campaign fún Tinubu òun ló ṣe máa struggle fún Tinubu ó máa kún wọn ni ní tó bá ṣe ó ṣe kó máa kún ni so ká jẹ́ ká gbágbára sílẹ̀ ká rẹra wọn ká fi Ìgbòho lẹ̀ sáyé Ìgbòho ní tó sọ fẹ́mi lèmi sì dúró lé on that mandate wípé bàbá gbàgede ní tí mò ń ṣe rèé o ìdí rèé tí mo fi dọmọ Tinubu o nítorí nǹkan báyìí torí nǹkan báyìí ní tó dẹ̀ sọ yẹn lèmi dúró lé ní tó sọ yẹn ni mo fẹ́ rí bóyá at the end of the day bóyá ó máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀ kí n tó mọ tí máa sọ but in as much he has told me I will stand on it and I know why he's doing all this. The only thing tí mi náà ní support yẹ ni pé táwọn kan bá tiẹ̀ bàjẹ́ ìwọ náà má join wọn táwọn kan bá issue derogatory words don't follow them prove that you are matured fi hàn wọn pé Yorùbá làwa àwọn ò kì í threaten àwọn èèyàn àwọn ò wọ́n tọ́ wa rí àwọn ò kì í ṣe bí yíbò báwọn kó ẹwọ́ South Africa kan tó ti bọ̀ ọ̀hún jẹ́ báyìí tí wọ́n nìyẹn bọ́n ṣe ń ṣe nìyẹn ṣé kò sí Yorùbá South Africa ni ṣé kò sí Yorùbá bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́jẹ́ ṣe bí Ìgbò lẹ́wà sọ pé ẹ̀yin ni olórí gbogbo community yìí wọ́n rò pé ilẹ̀ Yorùbá làwọn wà wọ́n rò pé Nàìjíríà táwọn ti òṣì yẹn làwọn wà South Africa sì gbọ́ wọ́n yarí pápátá pé community Ìgbò ṣe é gbádùn ṣá wọ́n yarí ẹsẹ̀ bí Ìgbò níbo nílùú wa ń táwọn ń gbàmọ́ lálẹ́ Yorùbá bí. So I will employ Ìgbò as for today àkọ́kọ́ náà ní àwọn security tó máa bẹ́ẹ̀ vet àwọn wo ló máa wọlé wá bẹ́ẹ̀. Number 2 ṣọ́ ẹnu pátápátápátá even if possible má jẹ́ kí anybody interview ẹ kọ́kàn kí ẹ nọ́mà ó dẹ̀ kí wọ́n ẹ ṣé o mo dúpẹ́ o whatever tó bá ń gbọ́gbọ́n kọ̀rọ̀ bọ̀ ẹlẹ́nu you are a matured man. Tó bá dẹ̀ ti di pé ọ̀rọ̀ tí ń gùn gbòó kò mọ nǹkan kan téèyàn ń sọ jáde mọ́ kò sí tó kàn ó máa sọ ni kò dẹ̀ mọ́ sáìdá aṣọ mi kò mí nẹ̀. That is why we are employing him we are telling him that mọ nǹkan tó máa sọ máa wọ́n wo inú mi dẹ̀ dùn nǹkan tí Mr. Wisdom sọ da ó tiẹ̀ sáyé pa fẹ́ lọ kí Ìgbòho mọ́ àwọn ògbàyàn kò wá kí Ìgbòho mọ́ everybody delay him if compulsory if necessary you come and visit him or you come for any other thing kò sáyé kó mú fóònù wọlé mọ́ àwọn ní cameraman tàwọn whatever tẹ́bàjẹ́ fẹ́ sọ cameraman record yín lẹ́yìn some days wọ́n send ẹ̀ sí ọ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n send ẹ̀ sí ẹ post ẹ̀ síbi tó bá wọ̀n ẹ̀ bọ̀ kẹ́ máa wá dọ́gbọ́n investigate kẹ́ máa dọ́gbọ́n rọ̀ ọ̀tá fún kẹ́ máa post yẹn kó máa di wàhálà sí lọ́rùn yẹn kò sí yẹn mọ́ kóhun náà wá ṣọ́ ẹnu ẹ̀ kóhun náà ṣọ́ ẹnu ẹ̀ kó sọ nǹkan tó máa sọ síta. Bíbélì sọ pé Kírísítẹ́nì má fi wá sí mi àárín ọ̀tá ló wà máa ṣọ́ra onígbọ́ Bíbélì rẹ ti wí àbálòye sọ àárín ọ̀tá ló wà máa ṣọ́ra àárín ọ̀tá tó tóbi onígbòho wà nísìnyí ọ̀rọ̀ ẹ̀ ti di kó máa ṣọ́ra ọ̀rọ̀ ẹ̀ ti di kó máa ṣọ́ra ọ̀rọ̀ ẹ̀ ti gbá kó máa ṣọ́ra ọ̀rọ̀ ẹ̀ ti di kó fọwọ́ lẹ́rán ó máa ṣe o ẹgbọ́n orin tí Barrister kọ onífọ̀rọ̀ síkùn bí àgbà fi gbígbọ́ ṣàlàyé ìgbọ́ nítòrọ̀ gbòó gbà sí nìyẹn kó ṣe báyìí whatever tó bá máa sọ ó dókun ẹ̀ ní kó máa wà ìrìn àjò yẹn ìgbésẹ̀ tó bá máa gbé is even dangerous for you to be saying it out àwọn olùmọ̀tàn fẹ́ dènà díẹ̀ Ìgbòho my candid advice ó ní pé ọ̀tá ẹ̀ pọ̀ ju ọ̀rẹ́ ẹ̀ lọ nílẹ̀ Yorùbá sìn kódà àwọn tó ń bẹ rẹ́rìn ojúlarí o ọ̀tá òdekùn o ojúlarí ọ̀tá òdekùn o kòkòrò kò fẹ́ kòròkòrò dénú kòkòrò fẹ́ kòròkòrò dénú o
tẹ́ bá rí tán ṣùrùbò yìí bí oyin dẹ́sẹ̀ ráwọn ọmọ kéékèèké inú wọn ẹ ṣọ́ra fún wọn o ẹbẹ́ ẹ̀rọ́júlẹ̀ báyìí ẹ̀rọ́júlẹ̀ nítorí èlò ṣáyẹ̀lẹ́ yóò lè ṣé wọ́n lè já gbogbo máàpù ní ilé yín fún ọ̀tá. So that is why you have to be very careful. If gbogbo ìtàládò ṣe yẹn damage control ló ṣe kiri ẹ má gba aládò láyé ìbọn kó wọnú ilé yín mọ́ gbogbo ẹnu mi sọ whatever tàládò bá fẹ́ ṣe kó dúró ta tàbí compound maximum compound má gbà láyé Mr Wisdom kí wọn náà dẹ̀ fún rẹ brain lọ́nà ṣe Mr Wisdom ló pé rẹ ẹ má gba Ìgbòho lọ ẹ má gba bàbá aládò náà láyé mọ́ rárá nínú ilé ẹ̀ ó ti jẹ yán kọgbá in tó ti ṣe sẹ́yìn damages tó ti ṣe sẹ́yìn tó lè undo ẹ̀ ni videos tó ṣe àwọn èèyàn ń gbé kiri and the funniest part ni pé wọ́n tàgì òun àti Funny Thinker as followers of kí náà pé Goodluck àbí kí ló jẹ́ Obi dọ̀la wọ́n sì pẹ̀lú pọ́ùn náà ṣe fídíò jáde pé kọ́ má sọ pé òun tó wọn Tinubu ọkọ̀ Tinubu lòun òun ò tẹ̀lé bí Tinubu lẹ̀ pẹ̀lú ẹ̀ náà ọmọ Ìgbò ni ò gbọ́ yóò bọ́ ọ̀tá ẹ̀ ní ò gbọ́ yóò bọ́ ọ̀tá Ìgbòho ò gbọ́ wọ́n sì tàgì ẹ̀ pé Ìgbòho threatening 2 followers of ṣé follower Obi ni ó ní Babaládò ẹ̀lọ́ fídíò sí Babaládò ti ṣe so far bí 10 ló ti ṣe ló ti fi bẹ̀bẹ̀ ló ti fi sọ pé Tinubu ló wà lẹ́yìn Ìgbòho lẹ́yìn bàbá òun Ìgbòho kìíní kan yẹ́ àwọn ọmọ pẹ́sìn ọ̀táyàn kì í ga kọ́rọ̀ lè dùn olóṣèlú máa wá mistake tán lè fi win political point ní cheap point olóṣèlú máa fẹ́ score n tó ń pè ní politics nìyẹn tó ń pè ní politics propagandist ni wọ́n ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ ojú wọn tó ṣú wọn ò tó wọ́n á fẹ̀ lójú báyìí ni fallacy of red herring náà pè nínú psychology wọ́n kàn fún táìtù tó tóbi whereas tó ṣẹlẹ̀ ojú tó ń tó ló lọ wọ́n kàn fún lórúkọ tó dáa tẹ́tẹ́ máa sáré rọ́ọ̀ṣì sí láti rà gbogbo náà bá wà wòlẹ̀ máa rí pé kò sí tuntun kan ní abídí ìrọ́dẹ̀ náà pamọ́ tán. Mo play video kan ní jẹta they were all demanding play the full video am I a fool? Do you expect me to be fooling myself with a fool? No, because I'm not a fool. I wouldn't play such. Mo kàn mọ́ fi ṣe reference ni káwọn èèyàn lè mọ̀ pé ẹni tó jẹ́ olórí ọ̀tàgbò ẹ wo system tó tún bá yọ ẹni tó jẹ́ irọ́ ni gbọ́gbọ́n rí pé irọ́ ló ń pa torí pé Funny Thinker àti ṣe pé ẹ̀dẹ̀ wá rí ìsì wà mọ́ campaign èèyàn tó sọ pé ìsì wà mọ́ campaign fóbì ṣó tí campaign fóbì tẹ́lẹ̀ ni ló sọ pé fún tó dẹ̀ wá ṣe ẹ̀mà dẹ̀ máa wá campaign fóbì kí àwọn ti sọ́dọ̀ ọmọ lẹ́yìn Òbí I don't know tó bá wù wá ká fúnra wá brain tó bá wù wá ká máa ṣe lọ the only thing I know is that olódodo ò ní kú sí pòkà ń mẹ́yọ kan yẹn dájú olódodo ò ní kú sí pòkà DSS ẹ prepare kẹgbé Ìgbòho lẹ́lẹ́kejì wọ́n lọ bá fòye gbé ẹ̀ṣẹ̀ tẹ́ bá fẹ́ sọ kó ṣẹ̀ gbà yẹn kẹ́ gbọ́ ká gbọ́ ó threatening àwọn other party are you people political parties? ṣẹ́yìn ni solicitor ẹ̀yin tẹ́ kan mọ̀ bí àwọn Yorùbá tó sọ̀rọ̀ nìyẹn ẹ̀yin jẹ́ solicitor Àtìkù àbájẹ́ solicitor Òbí tó jẹ́ ilẹ̀ wá gbèjà wọn lẹ́sẹ̀ máa tẹ́ẹ̀tì wọn ẹ̀yìn ara ṣe kìíní kan mélòó ni Ìgbòho jẹ́ sóbì mélòó ni Ìgbòho jẹ́ sátìkù ṣe Ìgbòho lè dátìkù mú àbò lè dóbì mú pẹ̀lú ẹgbẹ́ orí gbogbo agbọ́n ti pé now DSS they are calling DSS now to come and arrest him. If they should arrest him now, will you people be happy? Ọlọ́run ò ní járí láburú ló ní ṣẹlẹ̀ o ló ní ṣẹlẹ̀ sí wa lẹ̀ Yorùbá o torí pé nǹkan tó fẹ́ ṣe fáwa ẹlẹ́bì dúró dé o àní ká lè rìn dáadáa kọ́kàn wá balẹ̀ láàrin ilẹ̀ Yorùbá ká lè rìn káàkiri àárín ara wa mi ò sọ lẹ̀ north wọn bí mi kú láyé mi kí ni mo tó wọ mọ́tò lọ anywhere north rárá ohun tó bẹ́ẹ̀
mi bá ti lówó plane kí n jókòó sílé mi bá ní bísínẹ́sì kankan l'Àbújá tí bá mọ̀ p'Àbújá mú mi lọ ó yẹ kí n lọ tí bá ti lówó return ticket fún kan jókòó sílé mi ni kò jù bẹ́ẹ̀ lọ ibi tá a bá Nàìjíríà jẹ̀dé nìyẹn kájọ máa wò but kí ààbò wà nílẹ̀ Yorùbá wa yìí ó lè mi fẹ́ ìyẹn gangan ni mo ṣe jẹ́ diehard followers Ìgbòho ààbò tó promise yẹn gan ni mo fẹ́ gbà ni mo fẹ́ kó ṣe kọ́lọ́dẹ̀ fún ṣe kọ́lọ́ ń fi fún tọ́lọ́lọ́ lọ́ba láàbò kágbára wa Yorùbá kó kó lọ́wọ́ àwọn Fúlàní yẹn kọ́ má lè wọlé Yorùbá rárá tọ́ wọ́n ti wò pé èmi ò lọ́lẹ̀ Yorùbá wèrè ló wà bẹ́ o àdúrà gbà ní tí mo fẹ́ láyé mi nìyẹn pé bàbá wájá bá sẹ́wé kó mojú náà ilẹ̀ Yorùbá rárá o mi I no dey go that Yorùbá I no dey go so Ọlọ́run ayé olú sí wa ẹ jẹ́ kí ká mọ̀ wọn ara wa o Ọlọ́run ọba ò ní jẹ́ kó ṣẹlẹ̀ DSS ò ní arrest Ìgbòho lágbára Ọlọ́run ọba that is my prayer bọ̀dá mi Ìgbòho ẹjọ́ sà ẹ̀yin náà ẹ̀gbọ̀n wọn ara yín ẹ̀gbọ́n tẹ̀sọ̀ jáde lẹ́nu ẹ̀dẹ̀mọ̀ àwọn tẹ́ máa báṣọ rẹ̀ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ má jẹ́ kó jáde lẹ́nu yín mọ́ ẹ̀rọ máa wo tí yín kẹ́ máa ṣe dáadáa kí ló ṣẹlẹ̀ ní Jos àṣírí wo ni mo ló tú báwo ni kí ni proof tí mo ní wípé olóṣèlú ló ń pa wá Nàìjíríà kì í ṣe Boko Haram àwọn náà ń fún àwọn ará bí ẹ̀ lówó àwọn náà sponsor wọn just to score political very cheap political point. This is the proof. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tí very dark man tó interview ẹ jẹ́ máa fi yẹn ṣe lọ. Dictionary wá wà o ó sì kù díẹ̀ gbogbo tó kù ń sìn mí ní sọ nọ́mbà bẹ́ẹ̀ tó kù díẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dọ̀ àwọn tí mo pè jọyàn tí mo ní wọ́n ń bá wọn kà káàkiri mo ti ń bá àwọn èèyàn gbà lọ́wọ́ wọn náà tọ́jọ́ mi ti tán tipẹ́ bọ̀ mo ti ń gbà lọ́wọ́ wọn tí mo gbà bá dẹ̀ ti tán ó ti tán nìyẹn mi ní tàmọ́ Ọlọ́run ayọ́nu sí wa láyọ̀. Ngorukuba Direct. Yes, sir. I'm the youth leader of the Northern Plateau. Yes, sir. Under Plateau Youth Council. I coordinate the Northern Zone from Ngorukuba Direct. I was trained in Ngorukuba, grew up in Ngorukuba. Unfortunate incidents happened yesterday around 7:30. Gunmen just came, started shooting on people. Some are using machete, and the unfortunate aspect of it is that most of them are wearing half camo, that is the army clothes, and a veil, this Hausa veil on their neck, and they were speaking Hausa and this Fulani language, going down, spraying bullet on people, and other people are using machete. When they are going down in less than 10 minutes, they will now see army car. Like 2 Hilux just came, 2 bikers, 3 in 1, and give them cover. I was there, I think one of the army nearly shot me on the leg. He missed and sprayed on the ground. The army, Nigerian army. The Nigerian army, and some of Sorry, them. please, I will have to take you back a little. Yes. You said you witnessed that when they came down, some of them were shooting, some of them were using machete on people. Yes. Army came with their van Yes. and gave them cover. What do you mean by giving them cover? Yes. Army Hilux, 2 Hilux came. Nigerian army. Nigerian army. When youth came out en mass in order to follow the attackers, on realizing that they are attackers, because 2 weeks back, NDLA came in, started shooting and arrest some people because of drug issue. And then when this one started, the boys thought that it was the same operation. Unknowingly, when we came close, we now realized that the setting of these people, they are not NDLA. Then we now gather the youth, trying to go on, move and follow these people. In less than 10 minutes, army car, Hilux 2 came and blocked the youth and started spraying bullets off. I think we packed so many things. We have facts on ground. We have things that we have packed that the army use. And the unfortunate aspect of it, we know the gun that army usually use, and some of them were using the DSS gun, that black short one, yes, spraying up, beating youth,
hitting youth. Yes. We are standing and they hit 2 of my youth. They take them down. Yes. 2 of my youth. The army, they are safe. For like 30 minutes to 1 hour, we are not able to pursue the attackers. Until when the attackers went off, they now left. Then So when the attackers left, the army turned back. they turned back immediately. They were shooting up. The attackers are shooting, still killing people inside the area. Yes. And they block the youth. They cannot enter that very area. Location. These army people that you're talking about, as I was going to Agwarukuba, I saw some army men. Did you see any of those people in that place? I did not see any single of them. And when they Have you ever seen? You are the youth president, the youth leader. I'm in the Agwa- youth leader of the northern. of the northern Yes, plateau. but born and brought up from the Angwarukuba. Okay. Yes. Those I military started my people. leadership from Angwarukuba. Those military people. Yes. Have you ever seen any of them in Jos before? I've never seen them. Most of them, they are Fulani guys. They don't have name tag. They don't have name tag, Most of them, they are the same thing. but they came with the army truck, Army truck, 2 truck and 2 bikes. and you have never seen them in Jos I've before. never seen the trucks. I've never seen their shape. Some of them has camouflage trouser and Yes. camouflage trouser and I will not make some innuendos. You people have heard from the youth leader who was present and saw everything. So this is from an eyewitness and nobody else. Anyways, I just want to say sorry for your loss. I heard the governor said that they are not going to do a mass burial, and that they are going to give them a befitting burial individually. But the question we ask the government today is, when does it stop? Since I was a boy till now, I've been hearing about Plateau. The killing in Plateau, the killing in Benue. I've been hearing this. Now we Since I brought was a in little boy. 26 cops now. I have come to Plateau State more than 3 times in respect to insecurity. I went to Bokos. That one, they killed a lot of people, burnt their houses. I went to the other side of Bokos after like after a year.